Asor coming up every Tuesday evening on Ataishi African TV. Oro ti fa so lori ipaniyan. Ije ipaniyan wa ninu esi sese bi. Se won te ma fi eyan rubo nigba tijo. Ihawo ni ba te ko si oro ifeniyan rubo tabi ipaniyan. Eje ka jo wo nu oro ti fa so. Ka wo awon kan o lo ti sele ni atijo nigba iwase ka wa wo awon kan o lo tele ka wo nto sele nbe eje ka wo nu odu ose lotun owonrin losin ta pe ni ose owonrin ti fa ti ibe ni fa ti soro to fi gegun omi la gegun fun awon to se awon to pa omo awo ni ojo kini ana ifayi ohun lo bi awon kankan wa ta ba yan le ele ka wo oro ti fa so ninu odu na nibi ti ifa ti so wi pe boju koju awo ode egba ki ja ki gba nla wo ode ijesa oja osan wojo wojo to ko wale lawo aseyin aroju aja po lori ma je bobo lagutan wo awon mara run lo mo oko fa owo agbon ni regun ifa ko won da awon awon mo da o ko won lo ntele won mo te o ko won ni kare bo won mo ha won wa sawo lo titi titi won sawo lo titi titi won wa sawo titi won sawo dele olofin awon mara run yi omo oko fa owo won mi la ni won o ti ko won fa won ti mo fa da won ti mo te won ma sawo kaki ṣugbọn to ba ati gbogbo ati orun mi la o ba le lo ile olofin a ma so fun won pe e lo bose fun olofin ti won si lo ṣugbọn ni ojo ta n wi awon mara run yi won lo si ile olofin won lo se oju fun orun mi la orun mi la o ti wa so fun won pe owo ohun bo wa ba won ni ibe to n ba tete ti di to won lo de o ṣugbọn to won ba le se de kon se to won se kon da fa kon kifa kon si yanle kon kon se gbogbo to ba yen kon se kon rubo fọlọfin won ba won le ti won ba ti le ti ohun ti won ri ohun ṣugbọn gbogbo igba ti ki gba ti won ba ti wa si ile olofin to mi la ba ti wa to ti wa si ile olofin awon atawon ma wo re aya olofin orukọ re ni ewure laya olofin je ohun ni ma n wo pe gbogbo oro to ba pamọ oro tawon ba ro pe kini ohun tele ni awon eyan yi ba si nbe laye awon nkan to mu se asiri ohun otu o si je eyan kan to ni awon iwa ibaje lowo pupo awon ekene ma ekene o pe leke odale ni o pa bodale bodi ke ba kure bodale ba ku bodale ba kure iru won o ni sunre adi ba fe wure ti saya olofin o wa di dona wa gbose won gbose tan o wa gbe iyan kale ati awon ọbẹ pínpín wọn yánlẹ wọn yánlẹ tán aṣọ ti fi wọ sínú ẹ gbogbo wọn di wọn tán gbogbo wọn bá kú lọ parakata àwọn ti ṣe mọ yìí sí báwo ni babaláwo ṣe kú lé ilé èèyàn ó tún wáá jẹ bẹẹ ò jẹ ilé ọlọfin báwo làwọn ti ṣe yìí ọrún nílà àpẹtì sọ níbi tó wà lọhùnún ó gbéra ó délé àwọn ọmọ àwọn òun dà wọn ni wọn ti wọlé nínú èyí ó ní nígbà tó sì jẹ wípé àkàndá olódùmarè ni ọ̀kan pàtàkì lára àwọn olúmọlẹ̀ ní ọ̀run nílà ṣe ó gbéra gbàràgbàràgbàrà ó dilé ọlọ́fin àwọn ọmọ àwọn òun dà wọ́n ní wọ́n ti lọ ọlọ́run ọmọ ta wo wọn lọ àwọn ọmọ àwọn òun bẹ́ nílé yìí ó ní kí wọ́n lọ sí káàkẹta káàkiri káàkiri gbà tí wọ́n di káàkẹta ó bá òkú àwọn ọmọ àwọn rẹ̀ tí wọ́n kó wọn pamọ́ ọlọ́dà oúnjẹ tí wọ́n jẹ kù wọ́n ti palẹ̀ rẹ̀ mọ́ olóhùn ti gbọ́ ó wá ní kí wọ́n lọ odùwò ni wọ́n dá láàárọ̀ wọ́n bá ọkọ wọn ní títẹ̀ wọn ti rúbọ wọ́n rí pé ọ̀ṣẹ́ ọmọ wọn rí ni ó wá ní oúnjẹ tí wọ́n fi yánlẹ̀ kí wọ́n lọ gbé oúnjẹ náà wá wọ́n ti gba àwọn kan náà ó ní tó kù ètò òkèlè tí wọ́n bù bẹ̀yìn kí wọ́n gbé wá ọ̀mí làwọn agbede nígbà tí wọ́n gbede ní fa àti omi tó ti wà nílẹ̀ tí wọ́n ti jẹ ọ̀mí làwọn lọ́dà àwọn máa wo ohun tó lóhun ti gbọ́ kán máa fòyà òun gbọ́ wọ́n wá bu ọwá níta ní ó gbé oúnjẹ fún wọn ní ewúrẹ́ láyá ọlọ́fin òun ló gbé ọwá ni kó kí ewúrẹ́ wá kúlẹ̀ ewúrẹ́ kúlẹ̀ ó wá bu ọwọ́ ó yánlẹ̀ sórí fatan ó wá bu ọwọ́ ó wá bu fún ọ ní kọ́ gbà
to je ah olohun ti je o di ah o ni bo ba sa yo bo ba yo kele o le yo eran o ni ko ma ora won ojo won je ah olojo yi olohun oje ni olojo yi se ah o ba ki lori fe fe ko won oje won ni o pelu oran kankan gbon o ni ko tete ma so enu ara re so on to se fun awon ma wo hun ko fe jewo o mi la na pa osun re si ibe ko ma so fa bere ti ni so en to fa ni pe ohun ro pe yin gangan lewa sugbon gba to ti pe wa awon ma wo ina ko ohun fe ohun lo ohun fi fi wo sinu o je fun won lo ohun fi pa won wo lo pa won ni bi ohun mi la se fi osun re kan pe ko ma ba ti e lo ko ma ba ti e lonu iwo olofin ewure o pa awon omo awo olofin bere ti ni be ohun mi la bi ohun mi la se jawe jagbaje gbogbo gbogbo bagun ma te fe jẹjẹ fun omila kesi awon to ye ko kesi gbogbo awon mawo re won dide ero ogale dide oji gbogbo won omila wa pa ni wa gun legun pe babalawo to ba to lo yanle to je pe ni igba atijo ti o dabi aye ode oni won mu owo ounje ti won ba bu won koko ti won ba ti bu lori fatan ko awon to fi senu pe ifa en fun olodije e gbodo bu fe mi to se ounje to gbe ounje wa ifa e lo bi ase na ase ti won mi la pale niyan pe lato ni lo te ba ti fe yan le te ba ti yan oke po ri tan e gbodo ma bu fun awon to gbe ounje wa ka awon na je nu ti won gbe wa keyin na to ma fi enu bi awon ma wo re se ji bo won se dide nu ifa ni edakun apa niyan abeyi ki edakun apa niyan ese bi ere bi ere epa boju koju awo ode egba epa ki ja ki gba awo ode ijesa epa ja ose won je won jo to ko wale awo aseyin aroju epa ja po lori ma je epa bo bo lagutan wo abeyi edakun apa niyan abeyin ki edakun apa niyan bi ohun mi la se to fi ko awon omo re jade niyen ti o fi di pe awon omo naa ohun mi la ji won awon ese efa kan nbe ti o je wipe bi awon asigbo abi asitu wa ninu re a mo ninu oro ti fa so yi a salaye re ese efa naa irete meji irete lotun irete losin ẹjẹ ká gbọ́ ohun tí ifá náà wí àti ibi tọ́rọ̀ náà parí sí àti bó ṣe bẹ̀rẹ̀ ifá ní ìdáwà ní òjò dáwà ìdáwà ńláwó àtijọ́ tijọ́ adífá fún ọlọ́mọ akúnlẹ̀ mórí ṣògùn ìgbà tí mójú ẹkún ṣògbére ọmọ ó yàgàn ó yọ para ó rọmọ lẹ́yìn adìẹ ó tún kún sẹ́kún ọlọ́mọ akúnlẹ̀ mórí ṣògùn olówó ni ó lọ́lá ó ní gbogbo nǹkan ṣùgbọ́n kò bímọ kò rọ gbogbo ohun tó wọ́n mọ̀ pátá ni wọ́n ṣe kò bímọ ó wá dìgbà tí ó wá lọ sọ́dọ̀ àwọn babaláwo tí a dárúkọ yìí wọ́n wá ṣe ètùtù fún ọlọ́mọkúnlẹ̀ mórí ṣògùn wọ́n ní kó gbé lọ sí oríta wọ́n ní yóò dọ́lọ́mọ ebi tó ti ń gbé ètùtù yìí lọ ó gbé ètùtù yìí kalẹ̀ ọ̀rọ̀ mìlá tí wọ́n ń ṣàwọ́ bọ̀ wá sí inú ìlú wọn ibẹ̀ ni ọ̀rọ̀ mìlá tí wọ́n bá ní oríta tí ń súre sí di ètùtù ọ̀rọ̀ mìlá fàṣẹ tó jù náà pé a rí bẹ́ẹ̀ a ṣẹ bẹ́ẹ̀ ogbó wa wọ ọdún ẹyìn wa wọ ọmúlà ní ó wọ ọmúlà lókèrè gbójú òkè ó wọ ọmúlà bàbá ẹ ṣeun gbóhùn lè mọ̀ yín ó ní pé ìmúra tó mú ìmúra eléyìí ìmúra àgbàlagbà ni.